Glory be to God, oh Lord. For being my Savior, oh Lord. Entra, pàtẹ́ fún wa. Ṣé wàá mọ nǹkan ẹyọ kan tó kù báyìí? Ta fẹ́ mẹ́nuba. Cultural dance. Ǹjẹ́ sì máa ń ṣe ń skul kan, ṣé máa ń ṣe cultural dance ń skul? Ta ló ọ̀yà nǹkan làǹbẹ̀bẹ̀. Zazu Zeh Cultural Dance. Cultural Dance. Ọmọ ẹgbẹ́ ti lu àwọn sùn níbi tó ti máa bó káàdì. Ọmọ ẹgbẹ́ parí kọ́dún. Zazu Zeh Cultural Dance. Bẹ́ẹ̀ni dáfẹ́ kókó tiwa. Ṣé cultural dance inú? Nǹkan náà ni. Mo sì kú mọ̀ Bọ́lá jẹ́. Ẹ wá mọ níbí. Yẹ́sì máa yẹ́sà. Yẹ́sì máa yẹ́sà. Ọ̀dọ̀ mo kọ́ ni mo sì lábẹ́rẹ́ lọ́wọ́ yín. Ábí inú sojú mo máa fẹ̀yìn gbọ́ mọ́. Ṣé bí English àti Yorùbá ni? Ta ló mọ cultural dance tó? Ẹ mọ̀ ọ́ ìdí abájọ bébí jọ̀tá nìjọ. Àbóríta bá àbóríta bámi àbóríta bámi àbóríta bámi àbóríta bámi.